Praise God, hallelujah. Praise God, amen. Praise God, hallelujah. Praise God, amen. Praise God for His mercy. Praise God, amen. Praise God, hallelujah. Praise God, amen. Praise God, hallelujah. Praise God, amen. Praise God for His mercy. Praise God, amen. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, àpáta ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín, a fi ọpẹ́, a fi ìyìn fún orúkọ mímọ́ yín, torí pé ẹ tóbi lọ́ba, ọlọ́run wa, ọlọ́run ẹ lè yí padà, ọba àwọn ọba, gbanigbani tí ń gbani lọ́wọ́ àwọn ẹni ibi. A dúpẹ́ o, mo fi ìyìn fún orúkọ mímọ́ yín. Ẹ ṣeun nítorí wípé ẹ̀yin ni ọlọ́run ẹ lè yí padà. Ògo yẹ ọ́ bàbá, ní orúkọ Jésù ẹ gba ọpẹ́ wa, ní orúkọ Jésù ẹ gba ìyìn wa. Ọlọ́run ayérayé, mo fi ọpẹ́ àti ìyìn fún orúkọ mímọ́ yín, nítorí pé ẹ tóbi lọ́ba, nítorí pé ẹ̀yin ni ọba, ọba àwọn ọba, ọba lórí ayé gbogbo. Ẹ ṣé ọlọ́run àánú, fún àánú yín, fún ojú rere yín, fún àlàáfíà tí ẹ fi fún wa. Ògo ni fún orúkọ mímọ́ yín, fún ọ̀sẹ̀ tuntun èyí tí ẹ tún mú wa wọnú rẹ̀ láyọ̀ àti àlàáfíà, tí ó sì tún mú wa làájá. Ògo ni fún orúkọ mímọ́ yín. Bàbá, ẹ gba ọpẹ́ wa, ọlọ́run àánú ẹ gba ìyìn wa. Àpáta ayérayé, wá síwájú yín ní ìṣẹ́jú péréte yìí. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ wá gba ìṣàkóso. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ fi títóbi agbára yín hàn, ẹ yin ara yín lógo. Ẹ bá àwọn ènìyàn pàdé ní koríta ilé ayé wọn, ohun tó ń kọ wọn lẹ́mìnú, ohun tó ń já wọn láyà, ohun tó ń dẹ́rù bà wọ́n ní ọ̀sẹ̀ yìí. Bàbá, kí ọ̀sẹ̀ yìí ó tó parí, Jésù ọba ńlá, ẹ bá wọn yanjú ẹ̀, ọ̀rọ̀ wọn kó dayọ̀, kó máa yìn ọ́ lógo ní orúkọ Jésù Olúwa ni a gbàdúrà. Àmín. Praise the Lord. Praise Master Jesus. Ìyìn Olúwa lógo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìsìn tèmi, ìjọsìn tèmi tó yọrí sí rere. A sì fẹ́ sùn ní àṣálẹ́ yìí, búburú kan ò ní ṣubú lù ọ́ lórúkọ Jésù. Kó tó lọ sùn ní àṣálẹ́ yìí, a fẹ́ lo 30 ìṣẹ́jú péré láti fi gba àdúrà fún ọ̀sẹ̀ tuntun tó dáwọ́lé yìí. Lórúkọ Jésù, nínú ọ̀sẹ̀ yìí ò ní ṣèrè. Lórúkọ Jésù, nínú ọ̀sẹ̀ yìí ò ní kábàámọ̀. Lórúkọ Jésù, nínú ọ̀sẹ̀ yìí ò ní bọ́ sínú páńpẹ́ ọ̀tá. Lórúkọ Jésù, nínú ọ̀sẹ̀ yìí ojú ò ní tì ọ́. You will not be ashamed. You will not be disgraced. This new week that you have started now, you started it well, you will end it well in the name of Jesus. And the presence of the Almighty God will abide with you throughout of this week in the name of Jesus. Your going out and your coming in shall result to a wonderful testimony of joy in the name of Jesus. Briefly, because our time is going now, our time is going out of that 30 minutes. We have spent 3 minutes plus now. Let's go straight to the business of this night. The topic is, what did you but? What did you but? Now, in the book of Mark, chapter 16, verse 1, we shall take that verse 1 alone today. Next week, Sunday, we go to verse 2. The other one, upper one Sunday, go to verse 3. That is how we'll be taking it one after the other. And I am very sure, as we join this program, as we listen attentively to this program, and as we pray with all your heart, seeking the face of the Lord, in the name of Jesus, you will have a wonderful testimonies in Jesus' name. What is that thing that you bought with your money? What is that thing that you bought with your money and that's giving you problem? This night, the Lord will take away the problem in the name of Jesus. Máàkù orí ìkẹrìndínlógún, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ kìíní. Nígbà tí ọjọ́ ìsinmi sì kọjá, Maria Magdalene àti Maria ìyá Jákọ́bù àti Salome ra tùràrí kí wọ́n
bá wá láti fi kún Jésù. Ẹ jẹ́ dúró ń bẹ̀ yín báyìí. Maria Magdalene, that's what he's saying. Okay, let me take it in English. And when the Sabbath was past, Mary Magdalene and Mary, the mother of James and Salome, has bought sweet spices that they might come and anoint him. Anoint him. Ta ló ń sọ nípa rẹ̀? Ó ń sọ nípa Jésù. Àwọn obìnrin mẹ́ta yìí wọ́n ti ra tùràrí, wọ́n fẹ́ mú wá sí ibojì Jésù Kristi láti wá fi tùràrí yẹn kùn ún bí ẹni pé kó má bàa máa rùn, wọ́n ti wá fi kùn ún. Ṣùgbọ́n ní àṣálẹ́ nítorí àkókò wa, èmi ò mọ nǹkan tí ó fowó rẹ̀ rà, nítorí pé wọ́n rà á. Àbórí nǹkan tó sọ, wọ́n rà á. Yorùbá ẹ̀ sọ wípé ra tùràrí kí wọ́n bá wá láti fi kùn ún. And English said they bought sweet spices that they might come and anoint him. That they might come and anoint him. By the time they bought it and they were going on their way to anoint him, when they got there, there's no need of using the spices again. There's no need of using it. Kò sí kò tún gbogbo àtàn débẹ̀ wọ́n rí wípé tùràrí tààrà yìí kò ní ìdí fún nǹkan kan mọ́, kò já mọ́ nǹkan kan mọ́, nítorí wípé olùgbàlà tí a ti torí rẹ̀ rà ó ti jíǹde, ó ti kúrò nínú ìsànkú, ó ti wọ ó di alààyè. So ó ti jáde lọ sí àárín ìgboro ìlú, ó ti lọ fi ara hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà tí wọ́n débẹ̀, kò ní ìdí kan máa lo tùràrí mọ́. Ní àṣálẹ́ yìí, àdúrà ṣókí tá a fẹ́ gbà ní wípé èmi ò mọ bí tó ti ń lo tùràrí o, èmi ò mọ nǹkan tó ti fi owó rẹ̀ rà tó ń lò. That medicine you are bought so that you can be able to sleep. That medicine that you are bought so that you can be free from sickness, from high blood pressure. O ti ń lo all the time. Gbogbo ìgbà ló máa ń lo oògùn kó lè sùn. Tó o bá lo oògùn, o ò ní rórun sùn. Tó o bá lo oògùn, ẹ̀jẹ̀ ríru ni ṣáá ní gbogbo ìgbà. Oògùn tó ti fi owó rẹ̀ rà, bóyá nítorí ọmọ rẹ̀, torí pé ara ọmọ yẹn ò yá, oògùn tó ti fi owó rẹ̀ rà. Nítorí wípé ó máa ní ìrora nínú àgọ́ ara, gbogbo ara ló máa sán ẹ, oríkèéríkèé ara ló máa sán ẹ. Ní bó ṣe ń gbóhùn mi ní àṣálẹ́ yìí, òpin dé bá o, òpin dé bá o, òpin dé bá ní orúkọ Jésù. Gbogbo ohun tí o ti ń náwó lé lórí tí ò ṣe é ṣe fún ọ, gbogbo ohun tó ti ń làkàkà fún, tó ń gbìyànjú, tó ń rògùn lọ́tùn, tó ń rògùn lósì. Ẹlòmíì bó ti ń rògùn òyìnbó, bẹ́ẹ̀ náà ló ń ra tìbílẹ̀, ló ń lo àgbo, ló ń lo gbogbo ẹ̀ kó bá lè rọmọ bí, ló ń lo àgbo, ló ń lo gbogbo ẹ̀ kí fibroid bá lè kúrò nínú àgọ́ ara rẹ̀, ó ń lo àgbo, ó ń lo gbogbo ẹ̀ kí infection kó bá lè kúrò nínú ayé, ó ń lo àgbo, ó ń lo gbogbo ẹ̀ nítorí wípé ó ní ẹ̀jẹ̀ ríru, nítorí wípé ó ní àrùn rọpárọsẹ̀, nítorí wípé ojú rẹ̀ ò ríran déédé, nítorí wípé etí rẹ̀ ò gbọ́ràn déédé, nítorí wípé àwọn ìrora kan ń bẹ nínú àwọn àgọ́ ara rẹ̀, nítorí wípé ó ní cancer of blood, nítorí wípé ó ní jẹ̀díjẹ̀dí tó ń pè ní pipe, nítorí wípé ó ní inú rírun láti ìgbà dé ìgbà, nítorí wípé ó ní ọ̀sà ní àgọ́ ara. Ohunkóhun tó ti fi owó rẹ̀ rà, oògùn kóògùn tó ti fi owó rẹ̀ rà pé kó lè lálàáfíà, síbẹ̀síbẹ̀ tó lálàáfíà yẹn, òpin dé bá ní àṣálẹ́ ní orúkọ Jésù. Bó ti ń gbóhùn mi, tí mò ń gbọ́, tó ń gbóhùn mi bí mo ti ń sọ̀rọ̀ yìí, gbogbo tó ti náwó lé lórí pé kó lè dára tí ò di dára, gbogbo tó ti náwó lé lórí pé kó lè lálàáfíà, síbẹ̀síbẹ̀ ò gbádùn àlàáfíà yẹn ní àṣálẹ́ yìí. Bí Olúwa ti ń bẹ pẹ̀lú agbára rẹ̀, òpin dé bá gbogbo ẹ̀ ní orúkọ Jésù. Mo ní òpin dé bá gbogbo ẹ̀ ní orúkọ Jésù. Gbogbo nǹkan tó ti gbowó lọ́wọ́ rẹ̀, àwọn tó ń gbowó lọ́wọ́ rẹ̀ láti ìgbà dé ìgbà, bóyá business kan ló kówó lé lórí, síbẹ̀síbẹ̀ business yẹn kò jáde bóyá kó ṣe jáde, kò fún ẹ ní èrè bóyá kó ṣe fún ẹ ní èrè, tàbí kàkà kó fún ẹ ní èrè, gbèsè ló ń yọrí sí fún ọ. Bó ti ń gbóhùn mi ní àṣálẹ́, òpin dé bá gbogbo ẹ̀ nínú ayé yín, nínú ẹbí yín ní orúkọ Jésù. Whatever it is that you have been spending your money on, you spend money to buy medicine so that you can be healed, so that you can sleep very well, so that you can be free from ulcer, so that you can be free from infection, so that you can be free from fibroid, so that you can be free from local sperm, so that you can have a child. You have been spending a lot of money because you have hair problem. You have been spending a lot of money because you have eyes problem. You have been spending a lot of money because there is a cancer in your body. You have been spending a lot of money because you have a breast cancer. This night, as you are hearing my voice, I'm telling you that the power in the name of Jesus, it is over in your life in the name of Jesus. Those sicknesses that have been collecting your money, those diseases in your life, in the life of your child, that have been draining your pocket,
that have been taking away your money, it is over because you will not see it any longer. These three women, when they got there, they could not find Jesus Christ in the sepulchre again because he has been resurrected. Tonight, I am telling you, as you are hearing my voice, in the name of Jesus, every problem, every calamity in your life, it is over in the name of Jesus. Maybe you spend money to train, to send your children to school, and the people and the wicked ones said you will not enjoy the children. There will be no way for you to enjoy the children. Whatever may be their plan and their effort over your life, it is over in the name of Jesus. Maybe it's a particular project that you embark on. You spend your money, all the money that you have in the account, you spend it on that project, and the enemy say, no, it will not work well for you. And you discover that this thing, they are not going well, they are not working well the way I expected. I'm telling you tonight, it is over in the name of Jesus. Maybe it's a property that you use your money to buy, and the enemy say there will be no way for you to enjoy those property, to enjoy those good things in the name of Jesus. It is over in your life tonight in Jesus' name, because those enemy, you will not find them any longer in your life in the name of Jesus, because the Almighty God is visiting you now. He's visiting you at this very hour of the day, and your life will never remain the same again in Jesus' name. Maybe you bought a keke and you bought Morua, or you bought a bike to be using it for a commercial, and it doesn't work well the way you expected. Instead of working well, it's incurring debt on you, it's incurring debt into your life, into the family. To eat is so difficult, to take care of the children is so difficult, to pay the school fees of your children and your household is so difficult. This night, as I'm talking to you now, it is over in the name of Jesus, because those three women, they could not find Jesus Christ in the sepulchre again. The master has rose up. This night, all those things giving you problem, all those things giving you challenging you in your life, in your endeavor, in your family, over your children, over your own destiny, in the name of Jesus, they are over in the name of Jesus, because the master is visiting you. The King of Kings is visiting you. The Lord of Lords is visiting your life. And when he visits you, your life will never remain the same again in the name of Jesus. Let's pause there for a while. Did you know whom Jesus is? Yes, you may know that I know he's a savior, he's a redeemer, he's a deliverer. Yes, have you submitted yourself to him to deliver you from the yoke of sin, from the yoke of adultery, from the yoke of fornication, from the yoke of unrighteousness, from the yoke of immorality, from the yoke of a bad life, from the yoke of smoking and drinking? Did you give your life to him? Have you given him your life? Ǹjẹ́ ìwọ ti fi ayé rẹ fún láti gbà ọ́? Ó mọ̀ pé Jésù olùgbàlà ni. Ṣé ó ti gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀? Ṣé ó ti rà ọ́ padà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀? Ṣé ìgbé ayé rẹ ti di ọ̀tun? Àbí ìgbé ayé àtijọ́ yẹn òun ló ṣe wà tó dẹ̀ ṣe rò wípé mo mọ ẹni tí Jésù ń jẹ, mo mọ̀ wípé olùgbàlà ni, mo mọ̀ wípé ó ń gbọ́ àdúrà, mo mọ̀ wípé olùwòsàn ni, mo mọ̀ wípé olùdáǹdè ni. Ní àṣálẹ́ yìí, mo wá rọ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, gbogbo ẹ̀yin olùgbọ́ tẹ́ ń gbọ́ ètò ti àṣálẹ́ yìí, tí ò bá ti fi ìgbà kan sílẹ̀ rí láti kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, kó sì kọ ẹ̀ṣẹ̀ náà sílẹ̀, kó di ọmọ Ọlọ́run, o nílò láti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ní àṣálẹ́ yìí. Kó kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀, kó wá síwájú rẹ̀ pẹ̀lú ìrònúpìwàdà. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́, tí a di ẹrù wúwo lé lórí, èmi ó sì fún yín ní ìsinmi. Ó ní kò sí ẹnikẹ́ni tó bá wá sí ọ̀dọ̀ òun, bó ti wù kó rí, òun kì yóò tàánú. Tó bá wá sí ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú ẹrù wúwo ẹ̀ṣẹ̀, torí ẹ̀ṣẹ̀ máa ń dẹ́rù pààyàn. Ẹ̀ṣẹ̀ ẹrù ló jẹ́ lórí ayé ọmọ ẹ̀dá. Jésù ní pé kó gbé ẹrù yẹn wá. Jésù ní pé wá sí ọ̀dọ̀ òun. Tí o bá lè wá sí ọ̀dọ̀ rẹ̀ ní àṣálẹ́ yìí, gẹ́gẹ́ bí o ti mọ̀ wípé olùgbàlà ni, gẹ́gẹ́ bí o ti mọ̀ wípé olùdáǹdè ni, gẹ́gẹ́ bí o ti mọ̀ wípé olùràpadà ni, gẹ́gẹ́ bí o ti mọ̀ wípé oníṣẹ́ ìyanu ni. Yes, iṣẹ́ ìyanu ìgbàlà, the miracle of salvation, he will do it in your life tonight. If you come unto him, if you can come unto him, he will save you. He will change your life. He will transform your life. He will give you a new life. Smoking will go away from your life. Smoking will become a thing of past, will become a thing of old in your life. Fornication and adultery, lying and deception will become a thing of past in your life. Every wayward life you have been living, every sinful life you have been living will
become a thing of past, and your life will become a new life, and your life will become a new life. Then you will now make your prayer unto him, and he will answer you, because he said, the righteous cried, and the Lord heareth. As you cry unto him this hour of the day, he will answer you in Jesus' name. I said he will answer you in Jesus' name. By the time the three women, they got there into the sepulchre, Jesus Christ was no longer there. By the time we finish this program, whatever may be that failure, whatever may be the source of that failure, the source of that disappointment, the source of that business that is not going on well, the source of that project that you are not going on well, the source of that sickness in your life, in your body, that you have been spending your money on, that all the money you have been spending, instead of you to make a maximum profit, is leading to death. In the name of Jesus, at the end of this program tonight, you will find them no more in Jesus' name. I say you will find them no more in the name of Jesus. Lẹ́yìn ìpàdé yìí, lẹ́yìn àdúrà yìí, báwo ti gbàdúrà ní àṣálẹ́, ohun gbogbo tó ń yọ ayé rẹ lẹ́nu, ohun gbogbo tó jẹ́ kí iṣẹ́ rẹ ó lọ déédéé, ohun gbogbo tó ti ná owó lé lórí, ohun gbogbo tó ti fi rògùn àti máa lo gan tó ń sí ẹgbẹ́, wọn tún fẹ́ lo oògùn yìí tí mi bá lò, I don't have option, I have to take this medicine. Lẹ́yìn àdúrà ní àṣálẹ́, bó ti ń gbóhùn mi báyìí, kátẹ̀ tó bẹ̀rẹ̀ àdúrà yẹn, lórúkọ Jésù, òpin débá nínú ayé rẹ, òpin débá nínú ẹbí rẹ, òpin débá nínú ayé ọkọ rẹ tó dùbúlẹ̀ àìsàn yẹn, òpin àìsàn yẹn dé ní àṣálẹ́ ní orúkọ Jésù. Ìyàwó rẹ tó náwó lé lórí tí ò lálàáfíà yẹn, òpin débá àìsàn náà nínú àgọ́ ara rẹ lórúkọ Jésù. Iṣẹ́ tó náwó lé lórí tí ò yìn ọ́, tó sọ èdè onígbèsè yẹn, òpin débá ní orúkọ Jésù, nítorí wípé ọ̀nà tuntun fẹ́ ṣe fún yín ní àṣálẹ́. Ẹ̀rí ọwọ́ Ọlọ́run sí rere, wàá rí ìṣe rẹ̀, Olúwa yóò fi ṣe rẹ̀ hàn yín, Olúwa yóò fi ṣe rẹ̀ hàn yín nínú ẹbí yín, Olúwa yóò fi ṣe rẹ̀ hàn yín. Ìṣe rẹ̀ ni wípé kẹ̀kẹ́ pé kó sì dáhùn. Ǹjẹ́ o ṣetán láti gbàdúrà? Má gbàgbé o, ohun tí mo bá wa sọ kẹ́rẹ́ lẹ́ẹ̀kan yẹn, that message that I just chip in about Jesus Christ. Do you know whom Jesus is? Have you given your life to him? You know him as a savior. Has he saved you from your sin? Has he changed your life? Has he transformed your life? Did you allow him to work the work of salvation in you? Let's go to the Lord in prayer. The categories of people that want to know whom Jesus is, or that have already knew whom Jesus is, but they have not really saved them. They have not really allowed him to save them, to change their life, to chisel away from them what is needed to be chiseled away, so that they can become his children. This night, you can tell the Lord, confess your sin unto him, ask him to forgive you, tell him to cleanse you. O lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà fún Olúwa, sọ fún kó dáríjì ọ́, sọ fún kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́, sọ fún kó sọ ẹ́ di ọmọ rẹ̀. Ṣókí sọ fún, ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀, bá Ọlọ́run sọ̀rọ̀ ní àṣálẹ́. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Olúwa. Ẹni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni, ó ní ẹ̀yin kò mọ̀ wípé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Tó bá ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, tó bá ń gbé ìgbé ayé tí kò tọ́, tó bá ń gbé ìgbé ayé ìtànjẹ, tó bá ń fi àgbèrè, tó jẹ́ wípé òun gbogbo ìgbà ló máa ń ṣubú sínú rẹ̀, gbogbo ìgbà irọ́ pípa, gbogbo ìgbà ó máa ń tàn yẹn jẹ, àbí ó máa ń mu sìgá, àbí ó máa ń mu ọtí, àbí ó máa ń ṣe àwọn nǹkan wọ̀nyí tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Àdúrà ẹlẹ́ṣẹ̀ ìríra ló jẹ́ níwájú Ọlọ́run. Sọ fún Olúwa ní àṣálẹ́ kó ṣàánú fún ẹ, kó sì gba ọkàn rẹ là, kó ṣiṣẹ́ ìgbàlà yẹn. Jésù Olúwa, mo mọ̀ pé olùgbàlà ni ọ́, gba ọkàn mi là ní àṣálẹ́. Mo wá síwájú rẹ, ẹlẹ́ṣẹ̀ ni mí o, mo ń hùwà báyìí, mo ń ṣe nǹkan báyìí. Jésù ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Bó ti máa gbàdúrà nìyẹn o. Jésù Olúwa ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀ rẹ o, mo gbégbé ayé báyìí, èmi ò mutí rẹ o, èmi oníkíní kan rẹ o. Jésù Olúwa ṣàánú fún mi, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, wẹ̀ mí láwẹ̀ mọ́. Jésù Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ sọ mí di tuntun, fi ẹ̀jẹ̀ rẹ sọ mí di mímọ́. Jésù Olúwa, dárí gbogbo àìṣedéédé mi jì mí, sọ mí di tuntun nínú rẹ, sọ mí di tuntun nínú rẹ, sọ mí di ẹ̀dá ọ̀tun nínú rẹ. Láti ìsinsìnyí lọ, ìyípadà sí rere jẹ́ kó wọnú ayé mi, jẹ́ ká ayé mi ó gba ìyípadà. Sọ mí di ẹ̀dá tuntun tí kì í dẹ́ṣẹ̀ mọ́, tí kì í parọ́ mọ́, tí kì í ṣépè mọ́, tí kì í jà mọ́, tí kì í hùwà búburú mọ́, tí kì í mu ọtí mọ́, tí kì í mu sìgá mọ́, tí kì í kóbìnrin mọ́. Fún mi ní oore ọ̀fẹ́ náà, máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́, ní orúkọ Jésù Olúwa ní àgbàdúrà. Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ gbàdúrà bẹ́ẹ̀, Olúwa ti dáríjì yín, Olúwa ti pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ yẹn
ní orúkọ Jésù, nítorí tí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún, tí o sì béèrè fún àánú. Ó jẹ́ kí ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kó parẹ́ kúrò nínú ọkàn yín báyìí. Ní orúkọ Jésù, ẹ di ẹ̀dá tuntun. Ní orúkọ Jésù, orúkọ yín kó wọnú ìwé yìí. Oore ọ̀fẹ́ tí ó fi máa bá Ọlọ́run rìn bó ti tọ́ àti bó ti yẹ. Ní orúkọ Jésù, irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ ó yẹ kó wọnú ayé yín láti ìsinsìnyí lọ. Oore ọ̀fẹ́ máa lọ, máa dẹ́ṣẹ̀ mọ́, máa bá Ọlọ́run rìn, máa gbé ìgbé ayé tó wọ Ọlọ́run, máa gbé nínú máa gba ìbẹ̀rù Ọlọ́run láàyè nínú ọkàn rẹ, nínú gbogbo tó bá fẹ́ ṣe. Irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ ó yẹ kó wọnú ayé yín lọ báyìí láti ìsinsìnyí lọ. Ògo ni fún orúkọ mímọ́ yín Ọlọ́run. Ní orúkọ Jésù Olúwa ni a gbàdúrà. Àmín. Now, a fẹ́ gbàdúrà. Mo fẹ́ kó bá Ọlọ́run sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Kí ni mo fi owó mi rà tó yẹ kó ṣiṣẹ́ fún mi déédéé tí ò ṣiṣẹ́ fún mi déédéé? Lórúkọ Jésù, ó yá gbà yípadà sí rere. What did I bought with my money that's supposed to work well for me and that is not working well? I've told you, maybe you bought a vehicle and you don't enjoy it. Maybe you have a goods and that you're supposed to have sell them before this time now, and nobody is coming to buy them. This night, you can pray and tell the Lord, anything that I bought with my money that is giving me headache, in the name of Jesus, I command you to change. I command you to receive a change in the name of Jesus. Ó yá ẹ gbàdúrà kẹ́ sọ fún Olúwa, anything, nǹkan tí mo fowó mi rà, nǹkan tí mo fowó rà tó yẹ kó ṣiṣẹ́ sí rere fún mi tí ò ṣiṣẹ́ fún rere láti ìsinsìnyí lọ. Ó yá gbà ìyípadà sí rere ní orúkọ Jésù. Gbà ìyípadà sí rere ní orúkọ Jésù. Gbà ìyípadà sí rere ní orúkọ Jésù. Gbà ìyípadà sí rere. Ohun tí mo fowó mi rà, property tí mo fowó mi rà, táyé gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù. Gbogbo agbára tó gbẹ́sẹ̀ lé property tí mo fowó rà tó yẹ kí n gbádùn, tán ni mi ò ní gbádùn rẹ̀. Ọlọ́run ayérayé o, àwọn alágbára ayé tó gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù, ẹ dojú ìjà kọ wọ́n. Bàbá, ẹ dojú ìjà kọ wọ́n. Ọmọ, ẹ dojú ìjà kọ wọ́n. Ẹ̀mí mímọ́, ẹ dojú ìjà kọ wọ́n ní orúkọ Jésù. Olúwa ni a gbàdúrà. Property tí mo fowó mi rà tó yẹ kó máa mú èrè wọlé wá fún mi, ṣùgbọ́n tó tún máa ń sọ mí di onígbèsè. Agbára tí ń bẹ nídìí rẹ̀ tó yẹ kó máa sọ mí di onígbèsè, ó yẹ kó ṣègbè dànù lórúkọ Jésù. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, àwọn ohun ìní tí mo fowó rà tó yẹ kó ṣiṣẹ́ fún rere fún mi, tó yẹ kó máa mú èrè wọlé fún mi, ṣùgbọ́n tó sọ mí di onígbèsè. Agbára tó ń bẹ nídìí rẹ̀ ó yẹ kó máa ṣègbè dànù. Ẹ̀mí òkùnkùn tí ń bẹ nídìí rẹ̀ kó máa ṣègbè dànù ní orúkọ Jésù. Kó máa ṣègbè dànù gbogbo agbára kágbára èyí tí bá mi jà, èyí tí bá mi jagun, tó fẹ́ kí iṣẹ́ ọwọ́ mi ṣe rere, tó fẹ́ káwọn ìka ìdí tí mo fowó rà kó ṣe rere ní orúkọ Jésù. Ó yẹ kó ṣègbè dànù ní orúkọ Jésù. Olúwa ni a gbàdúrà. Wà á tún sọ fún Ọlọ́run, wà á sọ fún Ọlọ́run, oògùn tí mo rà jọ sílẹ̀ tí mò ń lò síbẹ̀síbẹ̀ tí mi ò gba ìmúláradá, agbára tí ń bẹ nídìí rẹ̀ tó ń jẹ́ kí n máa ṣàìsàn, tí ń bẹ nídìí ọ̀rọ̀ mi, tí ṣiṣẹ́ lòdì sí ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Ó yá lọ ṣègbè dànù. Ìgbàdúrà kẹ́ sọ fún Olúwa, oògùn tó lè ṣe kó máa lò yẹn, ó lò mọ́ láti òní lọ, ó lò mọ́ láti alẹ́ yìí lọ, ó lò mọ́ láti wákàtí yìí lọ. Oògùn tó lè ṣe kó máa lò yẹn, tó o bá lò ní rọrùn sùn, ohun tí ò jẹ́ kó rọrùn sùn yẹn, lórúkọ Jésù fi ayé rẹ̀ sílẹ̀. Ó yẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀, máa bá Ọlọ́run sọ̀rọ̀, máa bá Ọlọ́run sọ̀rọ̀, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Oògùn tó ń lò, ohun tó ń náwó lé lórí tí ò ṣe déédéé fún ọ, ohun tó ń náwó lé lórí tí ò fún ẹ láyọ̀, ohun tó ń náwó lé lórí tàbí tó ń gbowó lọ́wọ́ rẹ, owó tó yẹ kó fi ṣe nǹkan rẹ, owó tó yẹ kó fi lọ́mọ nílé ìwé, owó tó yẹ kẹ́ fi jẹun, owó tó yẹ kẹ́ fi dá nǹkan tó dára ṣe, ṣùgbọ́n tó ń gbà sọnù, tó ń ná lórí oògùn, tó ń ná lórí àgbo ní orúkọ Jésù. Agbára tí ń bẹ nídìí rẹ̀ ó yá kó máa ṣègbè dànù, ó yá kó máa ṣègbè dànù ní orúkọ Jésù. Agbára tí ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ̀, ètí ṣiṣẹ́ lòdì sí ayé rẹ̀, kó máa ṣègbè dànù láti ìsinsìnyí lọ ní orúkọ Jésù. Ayé rẹ̀ kó jáde kúrò nínú irú ogun bẹ́ẹ̀. Ayé rẹ̀ kó jáde, ẹbí rẹ̀ kó jáde, ọmọ rẹ̀ kó jáde, ọkọ rẹ̀ kó jáde, aya rẹ̀ kó jáde, ìgbé rẹ̀ kó jáde, iṣẹ́ rẹ̀ kó jáde ní orúkọ Jésù. Kúrò nínú irú ogun bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa ni a gbàdúrà. Wà á sọ fún Olúwa, omi ara rẹ̀, ẹ̀jẹ̀ ara rẹ̀ ó yẹ kó gbà túnṣe báyìí lórúkọ Jésù. Omi ara rẹ̀, ẹ̀jẹ̀ ara rẹ̀ ó yẹ kó gbà túnṣe lórúkọ Jésù. Sọ fún Olúwa, tell the Lord, let your blood, let your water, let your system receive a change, receive a glorious change in the name of Jesus. Sickness will be out of your body, fibroid will be out of your life, and the infection will be out of your life, local spark will be out of your life, ulcer will be out of your life in the name of Jesus. High blood pressure will be out of your life in the name of Jesus. Tell the Lord, ìtọ̀ ṣúgà, ìtọ̀ rírú, ó yá, ó jáde kúrò nínú ayé rẹ̀, ó lálàáfíà, ó má ṣe tó náwó mọ́. Àwọn ìrora tó ń ní, apá ló ti ní ní, ẹsẹ̀ ló ti ní ní, ẹ̀yìn ló ti ní ní, orí fífọ́ ní ní, àbí ọ̀sà ló gbénu rẹ̀ ní, ó máa bá Ọlọ́run sọ̀rọ̀, ó jáde kúrò bẹ́ẹ̀, ó jáde kúrò bẹ́ẹ̀, ó jáde kúrò bẹ́ẹ̀, ó má ṣe náwó lẹ́sẹ̀ mọ́, ó má ṣe náwó lórí òògùn mọ́, ó má ṣe náwó àná
mọ́, ohun tó jẹ́ kó máa náwó àdánù, ohun tó jẹ́ kó owó rẹ̀ máa bọ́ èsì, ẹ̀jẹ̀ Jésù wọn lọ́rọ̀ gbogbo, ó yá kó ṣẹ́gun rẹ̀ fún ọ, kó ṣẹ́gun rẹ̀ fún ọ, kó ṣẹ́gun rẹ̀ fún ọ, ṣó gbàdúrà báyìí gbogbo àkóso fún ọ, ẹ̀jẹ̀ Jésù ọmọ lọ́rọ̀ gbogbo, kó ṣẹ́gun rẹ̀ fún ọ, bàbá Ọlọ́run ayérayé, àpáta Ísírẹ́lì, ohun tó ń yọ àwọn ènìyàn wọn dání, everything troubling your life, every sickness in your body, every sickness in your blood, in your vein, in your system, I command in the name of Jesus, ó yẹ kó jáde kúrò bẹ́ẹ̀ báyìí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, tùràrí tí wọ́n rà, tí wọ́n fẹ́ lọ fi kún Jésù, wọn bá Jésù bẹ́ẹ̀ bá, oògùn tó ń lò yẹn láti ìsinsìnyí lọ, òtún lò mọ́, torí kò ní láìsàn yẹn mọ́, torí kò ní ìṣòro yẹn mọ́, torí kò ní ìdààmú yẹn mọ́, ní orúkọ Jésù, mo pa ní àṣẹ, ó yẹ kó jáde kúrò nínú agbára yìí, ní orúkọ Jésù, Olúwa ni a gbàdúrà. Mo fẹ́ gbàdúrà fún ẹ báyìí, mo fẹ́ kó máa ṣàmì, mo fẹ́ kó máa ṣàmì, mo bá ti ń ṣe àmì bẹ́ẹ̀ ló máa rí fún ọ, ìtumọ̀ rẹ̀ nìyẹn, tó bá ti ń ṣe àmì bẹ́ẹ̀ ló máa, ohun tó bá ti ṣàmì sí bẹ́ẹ̀ ló máa rí ní orúkọ Jésù. Bàbá Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù, alágbára ńlá, Ọlọ́run tí kò sí ohun tí kò lè ṣe, ẹ ṣeun fún ìlú àkókò báyìí, ẹ ṣeun nítorí pé ẹ fẹ́ lo ọ̀sẹ̀ yìí láti jẹ́ ọ̀sẹ̀ ìbùkún, ọ̀sẹ̀ ìtúsílẹ̀ fún àwọn ènìyàn rẹ, ògo ni fún orúkọ mímọ́ yín. Mo gbàdúrà fún gbogbo ẹni tó bá ṣe àmì sí àdúrà yìí, ohun tó náwó lé lórí yẹn tí ò yìn ọ́, ohun tó náwó lé lórí yẹn tí ò fi ọ ní ìfọ̀kànbalẹ̀, ohun tó náwó lé lórí yẹn tó ò gbádùn, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì tó ń bẹ nídìí ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó yẹ kó lọ ṣègbè dànù lórúkọ Jésù. Ìwọ tó ní àrùn kan ní àgọ́ ara, ìwọ tó ní àìsàn kan nínú àgọ́ ara rẹ tó náwó lé lórí, ìwọ ni tó jẹ́ pé tó bá lo oògùn ò lè gbọ́ràn dáadáa, tó bá lo oògùn ọ̀sà ó máa dàbí ẹni bó fẹ́ pa ẹni, ní àṣálẹ́ mo pa ní àṣẹ ní orúkọ Jésù, irú àwọn àìsàn bẹ́ẹ̀, irú àwọn àrùn bẹ́ẹ̀, ó yẹ kó parẹ́ kúrò nínú àgọ́ ara yín, nítorí orúkọ Jésù, nítorí orúkọ Jésù, nítorí orúkọ Jésù, gbogbo tẹ̀ náwó lé lórí, iṣẹ́ bísíǹsì ló kọ́wó lé lórí tí ò yídì fún ọ, agbára tí ń bẹ nídìí rẹ̀, ó yẹ kó jáde kúrò lórúkọ Jésù, agbára tí ìjọ yín nínú ẹbí yín, tẹ̀ fi ń náwó ànánú, tẹ̀ fi ń ná ànádànù, tẹ̀ fi ń lo oògùn, tẹ̀ fi ń náwó lórí àgbo, ní orúkọ Jésù, ó yá àìsàn náà kó pòórá báyìí kúrò nínú ayé yín, ìṣòro náà kó jáde kúrò nínú ẹbí yín, ìṣòro náà kó jáde kúrò nínú ayé ọmọ rẹ̀, ìṣòro náà kó jáde kúrò nínú ayé ọkọ rẹ̀, ìṣòro náà kó jáde kúrò nínú ayé rẹ̀, ìṣòro náà kó jáde kúrò nínú iṣẹ́ rẹ̀, ní orúkọ Jésù, láti ìsinsìnyí lọ, yí padà sí rere kó dé bá ayé yín, ní orúkọ Jésù, ó yẹ gbẹ̀mí sàn, ìwọ tó ń ṣàmìyàn, ó yẹ gbẹ̀mí jáde, ìwọ tó ń ṣàmìyàn, ó yẹ gbẹ̀mí tó sílẹ̀, ohun tó náwó lé lórí tó yẹ kó ṣiṣẹ́ fún rere, ṣùgbọ́n tí ò ṣiṣẹ́ tó tún dẹ́ gbèsè sí Ọlọ́run, tó tún mú ẹ̀jẹ̀ gbèsè, ní orúkọ Jésù, ó pé dé bá ní àṣìlẹ̀, ó yẹ kó di àwátì, mo ní kó di àwátì nínú ayé yín, nínú ẹbí yín, nínú ìdáwọ́lé yín, nínú ayé àwọn ọmọ, ìwọ tó náwó lórí ọmọ, tó rán ọmọ nílé ìwé, táyé sọ wípé ò ní gbádùn ọmọ náà, ní orúkọ Jésù, ìmọ̀ wọn dásán lórí ọmọ rẹ, ìmọ̀ wọn dásán lórí ọkọ rẹ, ìmọ̀ wọn dásán lórí iṣẹ́ rẹ, ìwọ tó gbé project kalẹ̀, táyé sọ wípé ò ní parí ẹ̀, that the people of the world say you will not complete that project, agbára tán lò tó fi dí ọ lọ́wọ́, ní orúkọ Jésù, ó yẹ kó ṣègbè dànù báyìí, ní orúkọ Jésù, ó yẹ kó parí dànù níwájú rẹ, ohun ìní tó ní, táyé sọ wípé ò ní gbádùn, ní orúkọ Jésù, gbogbo ayé tó sọ bẹ́ẹ̀, Ọlọ́run àjùlọ, ó yẹ kó fi àjùlọ kàn mọ́, ojú kó tì wọ́n, kó bá ìjákulẹ̀ pàdé, ọ̀rọ̀ rẹ kó dayọ̀, kó bọ́ lọ́wọ́ ogun, kó lẹ́rìí ayọ̀, ní ọ̀sẹ̀ yìí, bàbá kó bá yín rìnrìn àjò ọ̀sẹ̀, ìrìn àjò yín lọ́sẹ̀ ó yẹ kó yọrí sí rere, ìrìn àjò iṣẹ́ lọ́sẹ̀ ó yẹ kó yọrí sí ìrìn àjò, ìrìn àjò iṣẹ́ lọ́sẹ̀ ó yẹ kó yọrí sí ẹ̀rí ìṣẹ́gun, gbogbo bí tẹ́ bá lọ, ọmọ aládé àlàáfíà kó máa bá yín lọ, lórúkọ Jésù, ìwọlé ìjáde yín, ẹ ò ní jáde lé ikú lọ́wọ́, ẹ ò ní wọlé lé àrùn lọ́wọ́, ẹ ò ní ṣẹlẹ̀, ẹ ò sì ní kọsẹ̀, ojú ò ní tì yín, ògo ni fún orúkọ mímọ́ yín, Ọlọ́run ayérayé, ẹ